A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́. We thank God for this night. A fún Ọlọ́run ní gbogbo ògo àti ọlá àti agbára. We give all glory, honor, power, might unto God. Ọba tó jẹ́ kí èmi àti ẹ rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. The King that make you and I to see today. Síwájú ohun gbogbo ní àṣálẹ́. Before anything tonight, A fẹ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹni tó dáyà tiẹ̀. we want to return all glory back to that create heaven and the A fẹ́ yìn earth. bàbá mi lókè fún àwọn iṣẹ́ ìyanu ẹ̀ lórí ayé wa. We want to praise my Father in heaven for his wonders over our life. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní òru òní. Everyone listen to me tonight. Jẹ́ ká wà nínú ẹ̀mí báyìí. Let us be in the spirit. Ọlọ́run tó tóbi. Baba. Ọlọ́run bàbá gbà. Oh yes. Ọlọ́run tó tóbi. Baba. Ọlọ́run bàbá gbà. Ayé ò gbà á mọ́ o. Ó fọ̀run ṣe bí ibùgbé. Ọ̀run ò gbà á mọ́ o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà. Olúwa. Ọlọ́run tó tóbi. Olúwa. Ọlọ́run bàbá gbà. Ọlọ́run nìyẹn o. Ọlọ́run tó tóbi. Bàbá o. Ọlọ́run bàbá gbà. Ayé ò gbà á mọ́ o. Olúwa ó fọ̀run ṣe ibùgbé. Ayé ò gbà á mọ́ o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà. Àwa ń dúpẹ́ o bàbá. Àwa ń dúpẹ́ o ọmọ. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Bàbá. Tìrẹ ni ògo. Àwa ń dúpẹ́ o. Àwa ń dúpẹ́ o bàbá. Olúwa. Àwa ń dúpẹ́ o ọmọ. Bàbá ẹ̀mí mímọ́ ẹ ṣé. Bàbá mi. Tìrẹ ni ògo. Àwa ń dúpẹ́ o. Àwa ń dúpẹ́ o bàbá. Bàbá wa. Àwa ń dúpẹ́ o ọmọ. Bàbá Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ ṣé o. Tìrẹ ni ògo. Take glory, Father. Father. Take glory, Son. Oh yes, Lord. Take glory, Holy Ghost. Oh, yeah, forevermore. I'm forevermore. Take glory, Father. Father, Take glory, Son. Baba, Take glory, Holy Ghost. Forevermore. Thank you, Father. O ṣeun bàbá. Ẹ̀yin ọmọ Ọlọ́run, a dúpẹ́ Ọlọ́run ní àṣálẹ́ iná tí a wà yìí. Children of God, we thank God for this night of fire. A fún Ọlọ́run ní gbogbo ògo nítorí pé Ọlọ́run ni kò kí ń ṣe ènìyàn. We give all glory to God because it is God, not man. Mo gbàdúrà fún yàn kan tó ń gbọ́ mi ní òru òní. I pray for someone listening to me Mo tonight. gbàgbọ́ tó fẹ́ pa ẹ́ síwájú ògo rẹ̀. Every power that want to kill before your glory. Agbára tó fẹ́ gbé ògo rẹ̀ tó fẹ́ gbégbé lóye. Power, every power that want to bury your glory alive. Kọ́ gbiná sọnù lóru òní, kọ́ gbiná sọnù lóru They òní, kọ́ should gbiná sọnù burn, lóru burn, òní. burn. Kọ́ gbiná sọnù lóru òní lórúkọ Jésù. Burn to ashes tonight in the name of Jesus. Tó ń gbàdúrà fún yàn kan ní òru òní. Pray for someone tonight. Ẹni tó bá lè rí àmì ṣe. Those who can say amen. Èṣù fẹ́, èṣù kọ̀. Whether the devil like it or not. Agbára lé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àti ilé àná wọ́n fẹ́ wọn kọ̀. Whether the power of your father and mother like it or not. Àbí ibi iṣẹ́ rẹ ni o, àbí àdúgbò, àbí ilé tó ń gbé, wọ́n fẹ́ wọn kọ̀. In your working place, your street or your Wàá home. débi ògo rẹ̀, wàá débi ògo rẹ̀, wàá débi ògo rẹ̀, glory wàá land. débi ògo rẹ̀, wàá débi ògo rẹ̀. Wàá débi ògo rẹ̀ lórúkọ Jésù. You shall reach your glory land in the name of Jesus. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àṣálẹ́ òru òní yóò jẹ́ àṣálẹ́ tó lágbára. Children of God, tonight will be a night that will be so powerful. Àṣálẹ́ tí ò ní gbàgbé nínú ìrìn àjò ayé ẹ̀ ní àṣálẹ́ òní. Night that you will never forget inside the journey of your life. Wo lẹ́yìn ìparí program yìí, mo gbàdúrà fún yàn kan tó ń gbọ́ mi lóru òní. After today's program, I pray for someone Wàá tonight. ní ẹ̀rí ńlá lórúkọ Jésù. You shall have a greater testimony. Mo ní wàá ní ẹ̀rí ńlá lórúkọ You shall Jésù. have a greater testimony. in the name of Jesus. Ìrìn àjò tá fẹ́ rìn ní òru òní ẹ̀yin ọmọ Ọlọ́run. The journey want to embark on tonight, children of God. Ó jẹ́ òpè sí àwọn èèyàn tó pọ̀. Now, it is an ignorance to a lot of many people. Àwọn èèyàn díẹ̀ ló kọ̀ mọ́ pa ẹ̀. Only few they know about it.
àwọn agbára yìí this power tí mò ń sọ nípa ìtafẹ́ dojúkọ ní òru òní. that I'm talking about that we want to wage war against tonight. wọ́n ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. They have destroyed a lot of people's life. wọ́n ti ba ayé àwọn àyànmọ́ jẹ́. They have destroyed a lot of destiny. wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ sínú ìgbèkùn ayé. Even they have put a lot inside everlasting bondage. I pray for someone that will listen to me tonight. Mo gbàdúrà fẹ́ni tó ń gbọ́ mi ní God àṣálẹ́ will yìí. damage your ignorance. God will damage your Ọlọ́run ignorance. yóò bà ìmọ̀ nǹkan rẹ jẹ́ lórúkọ Jésù. God will damage your ignorance in the name of Jesus Christ. Ọlọ́run yóò bà nǹkan ọmọ rẹ jẹ́ lórúkọ Jésù. Amen. o gbọ́dọ̀ mọ̀ tá à ń sọ ní òru ẹni oṣooru eré o. You must know what you are saying tonight. It's not a night for you to ní be kíákíá praying. láfa kókó wa ṣòfò. Without wasting much of our ẹ time, jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa àwọn agbára tá à ń sọ yìí. let us see what the word of God is talking about, this power we're talking about. Isaiah 14 Isaiah chapter 14, verses 12 to 14. 12 to 14. ká gbọ́ ohun tí Olúwa ní fún wa ní òru òní. Let us listen to what God has for us. Báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá? báwo ni ìwọ ṣe ṣubú láti ọ̀run wá. How art thou fallen from heaven, Ìwọ Lúsíférì, ìwọ Lúsíférì, O Lucifer, ìràwọ̀ òwúrọ̀. ìràwọ̀ òwúrọ̀. son of the morning? Báwo ni a ti ṣe ké ọ lu ilẹ̀? báwo la ṣe kí ẹ lulẹ̀. How art thou cut down to the ground? Ìwọ tí o ti ṣẹ́ àwọn orílẹ̀-èdè ní apá. ìwọ tó ti ṣẹ́ àwọn orílẹ̀-èdè ní apá. Which didst weaken the nations. Nítorí ìwọ ti wí ní ọkàn rẹ pé. ìwọ ti wí ní ọkàn rẹ wípé. For thou hast said in thy heart, Èmi ó gòkè lọ sí ọ̀run. èmi ó gòkè lọ sí ọ̀run. I will ascend into heaven. Èmi ó gbé ìtẹ́ mi ga kọjá ìràwọ̀ Ọlọ́run. èmi ó gbé ìtẹ́ mi kọjá ìràwọ̀ Ọlọ́run. I will exalt my throne above the stars of God. Èmi ó sì jókòó lórí òkè ìjọ ènìyàn èmi ó sì ní jókòó àríwá. lórí ìjọ ènìyàn ní àríwá. I will sit also upon the mount of congregation nítorí àkókò wa. in the side of the north. Èmi ó gòkè kọjá gíga àwọsánmà. èmi ó gòkè ga ní gíga àwọsánmọ̀. I will ascend above the heights of the cloud. Èmi ó dàbí ọ̀gá ògo jùlọ. èmi ó dàbí ọ̀gá ògo jù. I will be like the Most High. ẹ̀yin ọmọ Ọlọ́run mo fẹ́ kẹ́ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ mi yékéyéké ní òru òní. Children of God, I want you to pay attentively to me tonight. láti àárọ̀ ọjọ́ nígbà tí Ọlọ́run dá ìrọ̀rùn wáyé. From the beginning of life that God creates heaven and the earth, ní èṣù tá à ń pè Sátánì ti wà pẹ̀lú Olódùmarè. the devil, because Satan is with Almighty. ẹ wo tó lọ́n sọ fún wa ní ibẹ̀ nínú ìwé Isaiah 14 verse 12 yìí. Look at what God is telling on Isaiah 14 verse 12. kí ló sọ fún wa. Báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá? láti ọ̀run wá báwo ni wọ́n ṣubú láti ọ̀run wá. How that thou fallest from heaven. èṣù ni wọ́n ń báwọ́ níbí báyìí. Ọlọ́run ló lé wá sílé ayé. They are talking to devil, which is God ascending down. Ìwọ Lúsíférì ìràwọ̀ ìwọ òwúrọ̀. Lúsíférì ìràwọ̀ òwúrọ̀. O Lucifer, son of ẹ the dákẹ́jẹ́ morning. níbi tí ẹ dúró yẹn. Stop there. Praise the Lord. Ìyìn Olúwa lógo. Hallelujah. ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. orúkọ ẹ̀ òun ṣe Sátánì. orúkọ ẹ̀ ó jẹ́ orúkọ tó lágbára ní Ọlọ́run sọ ní kùtùkùtù ní àárọ̀. His name was not Satan. It is Lucifer that God called him early days of his life. ìràwọ̀ òwúrọ̀ ni orúkọ rẹ̀. And his name is son of the morning. òun lorúkọ tá à ń pè Sátánì lónìí. Being changed to Satan we call today. Bíbélì tilẹ̀ sọ fún wa wípé òun ni choir master ní ọ̀run. Even Bible told us that he is the head of the choir master in heaven. òun ló máa ń gbé orin tí àwọn áńgẹ́lì yòókù máa ń tẹ̀lé. He was the one that will start the song that angel ó followed. jẹ́ áńgẹ́lì tó lágbára ní ọ̀run ní àkókò náà. And is one of the most powerful angels in that time. ó ṣe ni láàánú nígbà tó ta àkókò kan. But it's a quite pity in some time. wọ́n gbìmọ̀ pọ̀ láti ṣọ̀tẹ̀ sí Olódùmarè. They planned a coup against the Almighty. èṣù pè àwọn áńgẹ́lì kan ní ọ̀run ní àkókò náà. Devil called some angel by that time. wọ́n wá ṣe ìgbìmọ̀ lòdì sí Ọlọ́run wa. They conspire against our Almighty. ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. a fẹ́ wo àwọn kankan báyìí. We want to check some things now. kí ni Sátánì rí lọ́kàn láti ṣe nǹkan báyìí sí Olódùmarè. What did Satan have in his heart against God Almighty? òun láti kà níwèé mímọ́ nínú ìwé Isaiah 13 verse 14 yẹn. ọ̀rọ̀ márùn kan wà tí èṣù pinnu láti ṣe. There are 5 things that devil have determined to do. ó fẹ́ gbé ìtẹ́ rẹ̀ ga jù tó Olódùmarè lọ. That want to carry his throne above Márùn-ún God. ni, Oh, ẹ jẹ́ there ká are gbọ́. 5. Let us listen. 1.
àkọ́kọ́ èmi ó gòkè lọ sí ọ̀run. ó lóun á gòkè lọ sọ́run. he said we ascend to heaven. ìkejì. èmi ó gbé ìtẹ́ mi ga kọjá ìràwọ̀ ọlọ́run. ó lóun á gbé ìtẹ́ kọjá ìràwọ̀ ọlọ́run. ó di That méjì. he will take his throne above the stars of God. ìkẹta. èmi ó sì jókòó lórí òkè ìjọ ènìyàn. ó lóun á jókòó lórí òkè ìjọ ènìyàn. He said he will sit upon the mount of the congregation. èmi ó gòkè kọjá gíga àwọsánmọ̀. ó lóun á gòkè gíga ju àwọsánmọ̀ lọ. That he will go above the cloud. èmi ó dàbí ọ̀gá ògo jùlọ. ó lóun á dàbí ọ̀gá ògo jùlọ. And even he said he wants to be more above powerful than God. nígbà tí wọ́n ṣe ìgbìmọ̀ yìí tán. After they finish this council, ìràwọ̀ òwúrọ̀ tá à ń pè ní èṣù nísìn. Lucifer, the son of money we will call devil, tó ṣe pẹ̀lú àwọn áńgẹ́lì tiẹ̀. that he had a meeting with his angel. inú wa bí ọlọ́run. And God was angry. ọlọ́run wá lé pẹ̀lú àwọn áńgẹ́lì ẹ̀ ó lé wọn wá sí ilé ayé. They God now send them down to the air with his conspire angels. ẹ̀yin ọmọ ọlọ́run. Children of God. ibi tá à ń lọ àti súnmọ́ bẹ̀ báyìí. Where we are going, we are getting there. nígbà tí ọlọ́run wá lé àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ pẹ̀lú èṣù. When God now send those angels down with moon, ẹ jẹ́ kí wọ́n sọ fún wa báyìí. let me now tell you now. àwọn èṣù pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀ tí a lé ṣubú wá sílé ayé. Devil and his angel that was being sent down to the earth. jẹ́ ń dárúkọ wọn fún ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Let me now mention them one after the other. number one. Àkọ́kọ́, lára àwọn áńgẹ́lì tó bó èṣù ṣubú. part of the angel that fall with devil. familiar spirit. Familiar spirit. witchcraft powers. Agbára àjẹ́. forest demons. Gbogbo àwọn ẹbọra nínú igbó. satanic spikes. Gbogbo àwọn ìránṣẹ́ èṣù. dream manipulation. Àwọn tó máa ń yí àlá padà yídáyídá àlá. eaters of flesh and drinkers of blood. Àwọn mùjẹ̀mùjẹ̀ jẹranjẹran. spirit of second heaven. Àwọn ẹ̀mí ojú ọ̀run ìkejì. night caterers. Àwọn aláṣẹ òru. demons of pestilence. Gbogbo àwọn ẹ̀mí tó máa ń fún àìsàn káàkiri. demons idols. Gbogbo àwọn ẹbọra tí ń bẹ nínú òrìṣà. household wickedness. Gbogbo àwọn ọ̀tá ìdílé. spirits of death and hell. Ẹ̀mí ipò ikú àti ikú. occultist powers. Gbogbo àwọn ẹ̀mí ẹgbẹ́ búburú. ìkan tó wá kù tí mo fẹ́ dárúkọ fún wa ní àṣálẹ̀. The only one that remain for me to mention for you ibẹ̀ yẹn tonight. gangan là ń lọ ní òru òní. That is where we all of us are going. ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Spirit husband or spirit wife. má ṣe gbàgbé. Don't forget. àwọn áńgẹ́lì yìí pẹ̀lú èṣù ni ọlọ́run lé wá sílé ayé. Don't forget láti ọ̀run. that these angels, they were the one that God sent with devil down to the earth. tábàdẹ̀ sọ nípa ọ̀rọ̀ ọkọ ọ̀run tàbí aya ọ̀run yìí. If we are talking about the spirit husband and spirit wife, wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́ rẹpẹtẹ. they have all destroyed a lot of people. wọ́n ti bà ìgbéyàwó jẹ́ wọ́n ti fọ́ ìgbéyàwó run. They have destroyed a lot of marriages and kò homes. ṣe yẹn nìkan. Not only that, ìgbéyàwó tọ́lọ́run lọ́wọ́ sí wọ́n ti fọ́ dànù. even marriage that God have his whole hand upon, they have broken it. kò tún ṣe yẹn nìkan. Not only that, wọ́n ti pa àyàn mọ́run rẹpẹtẹ. they have killed a lot of destiny. ìkan tó kù. The last one, wọ́n jẹ́ kí nǹkan kó le koko fún àwọn ọ̀dọ́ ní àkókò yìí. they make things hard for many youths pàápàá jùlọ now, nípa ọ̀rọ̀ ìgbéyàwó. especially in the area of marriage. kí ni ọkọ ọ̀run yìí tàbí aya ọ̀run yìí? Who and what is this spirit husband or wives? àkọ́kọ́. First, wọ́n jẹ́ áńgẹ́lì tí ọlọ́run lé wá láti ọ̀run wá sí ilé ayé. they are the part of the angel God sent from heaven to earth. kò ṣe yẹn nìkan. Not, ìkejì. not only that too, wọ́n jẹ́ áńgẹ́lì ìparun. they are angel of destruction. wọ́n tún jẹ́ ẹ̀mí tí máa ń rìn nínú ayé ọmọ ènìyàn. They are the kind of spirit that work in the life of men. kò tún ṣe yẹn nìkan. Not only that, agbára yìí ó máa ń rìn kiri lóòru ọ̀gànjọ́. this power they work in the middle of the night. wọ́n máa ń wọnú ayé obìnrin lọ àti ayé ọkùnrin lọ wọ́n á dẹ̀ máa bà ayé wọn jẹ́. They enter in the life of men and women and destroy them. ní kòríta tí a dé yìí, At this juncture that we are, a fẹ́ mọ iṣẹ́ ọwọ́ wọn gan. that we want to know their handwork. bó ṣe ń ṣiṣẹ́ bóyá máa ń
wọnú ayé ènìyàn báyìí máa ń ba ayé ènìyàn jẹ́. The way they penetrate into man's life and destroy it. àkọ́kọ́ Firstly, báwo ló ṣe lè mọ̀ wọ́n. how can you know them? tó bá jẹ́ èèyàn kan tó ń gbọ́ mi ní òru òní If you are the kind of person listening to me tonight, tó máa ń ní ìbáṣepọ̀ ní ojú oorun, maybe you have sex in the dream. jẹ́ ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún ẹ ní òru òní. Let me explain some things to you tonight. ẹni yẹn ní ọkọ ọ̀run nìyẹn That person have spirit àbí husband aya ọ̀run. or spirit wife. tó bá ti ní ìbáṣepọ̀ dáadáa lójú oorun, That you are having intercourse in the tó bá ń dream. ríra ẹ pé wọ́n ń bá ẹ lòpọ̀ àbó ń bá yàpọ̀ lòpọ̀ lójú oorun, Or you see that they sleep with you in the dream, or you are sleeping with ó ti someone ní in the ọkọ dream. ọ̀run nìyẹn tàbí aya ọ̀run nìyẹn. Either you have spirit husband or wife. ìkejì, Secondly, nígbà mìíràn ẹ̀wẹ̀ sometimes ó máa tó bá ń ríra ẹ pé ẹranko ń bá ẹ lòpọ̀ lójú oorun, maybe you see an animal having sex with you in the dream. jẹ́ ẹ má tàn ẹ́, I will not deceive you. ẹranko tó rẹ̀ kò ń ṣe ẹranko o. That animal you see is not an ọkọ animal. ọ̀run ni tàbí aya ọ̀run, Either spirit wife or husband. ò ló ń bá ẹ lòpọ̀. They were the ones sleeping with you. gbọ́ Listening. arábìnrin kan wà ní ìgbà kan, There's a woman sometimes ago. mo lọ fún ìsọjí kan, wọ́n pè mí sí ìsọjí yẹn. I've been called for a revival. olúwa sọ fún mi pé ẹnìkan wà níbí báyìí ní àṣálẹ́ yìí, And the Lord told me there's somebody here tonight ejò máa ń bá ẹ lòpọ̀ lójú oorun. that serpents sleep with you in the dream. ẹ̀yin ọmọ ọlọ́run, Children of God, ẹnìkan kan ò jáde. nobody comes out. But mo á sọ fún wọn pé tí n bá kúrò nínú ìsọjí tẹ́nìkan bá bá mi ní ẹ̀yìn wípé dáàdi èmi ni, mi ò ní dá ẹ lóhùn. I told them that if anybody came to come and meet me after that service, that day I'm the one I will not attend nígbà to. tí mo máa parí tán, By the time I wọ́n finished, wà nínú ọ́fíìsì pásítọ̀ yẹn I was in the tí pastor's wọ́n pè mí office sí ìsọjí. that called me to revival. arábìnrin yẹn wá bá mi, And the lady ó wá came. kúnlẹ̀, ó wá She dẹsẹ̀ knelt mi, down, hold my ó leg, sunkún. crying. kí ló dé? What happened? èmi lẹ́ni náà, I was the person. kí ló ṣẹlẹ̀? What happened? ó wá ní ejò máa ń bá òun lòpọ̀ lójú. That serpent always have sex with me in the dream. ṣé mo fẹ́ kí mo ní kó máa bá mi? But I told you not to come and meet me. ẹ wo arábìnrin, Look at this lady. ejò ló máa ń bá lòpọ̀ lójú. Serpent sleeping with her in the dream. nígbà mìíràn ẹ̀wẹ̀, Sometimes, ẹlẹ́kẹta lélẹ̀, there is a third one. arábìnrin kan wá bá mi ní ìgbà kan, One lady came to come and meet me sometimes ago. ó ń fẹ́ lára àwọn ọmọ mi kan ní ọdún náà lọ́hùn. Was dating one of my member. wọ́n wá ó wá mú wá pé dáàdi ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ̀ yìí. So she now brought her that this person to marry. mo wá ní pé ok, Said, okay, mo wá gbàdúrà fún un. pray for her. mo wá ní kí ọmọ mi yẹn kí ó excuse wa pé mi àti arábìnrin fẹ́ ní ọ̀rọ̀. And I told my member to excuse her, I want to talk to the lady. arábìnrin má pa irọ́ fún mi o, Young lady, don't lie to me. bó ṣe rẹwà tó yìí, As beautiful as you are, olúwa ní kí n sọ fún ẹ pé o lọ́kọ ọ̀run. the Lord said I should tell you that bí you have ìkúnlẹ̀ spirit níbo of... ibẹ̀ sí sunkún ni pé dáàdi ẹjọ́ ẹgbà mi. She need that strength, help me. ohun tó ti ń yọ ayé òun lẹ́nu láti bí bàtà ti bí òun sáyé nílé. This word disturbing me since the day of giving dáàdi mo birth. ẹ̀dá tó báyìí, As beautiful as I am, ọkùnrin máa ń gbé mi, wọ́n máa ń jù mí lẹ́nu. that men always date me and ó dump ní me. nǹkan èyí tó ń fẹ́ last, The one that she dated last, ó ní pé bí òun ṣe gbogbo ọ̀nà ló máa ń bá òun lò pọ̀. it is all of them that always sleep with her. ó ní pé arákùnrin yẹn lọ sí bedroom ó lọ wẹ̀, That the guy went to Betu to go jẹ́ and kí wọ́n dẹ̀ ó dẹ̀ padà wá kán dẹ̀ máa bára wọn lò pọ̀. maybe to come out and they start ó ní sleeping each other. arákùnrin dẹ̀ ń bẹ̀ sí ń wò òun That the guy was looking at her. bí òun ṣe ń lọ́ra lórí bẹ́ẹ̀dì, òun lọ́ra bí pé òun bá ọkùnrin lò pọ̀. Now the way she was moving on the bed, I see someone is sleeping with her. arákùnrin yẹn parí pé irú èwo leléyìí. The guy now shouted, what is this? ìgbà tó ṣe gbogbo ohun tó ní ṣe tán, After the spirit husband has slept with her finished. bó ṣe sọ pé wọ́n arábìnrin ọ̀yá gbé báàgì ẹ̀ ọ̀yá. That lady, I carry your bag. ó ní ìṣòro lòun ní. Now this kind of problem that I ìgbà have, mìíràn ẹ̀wọ̀n olómi máa ń rí bẹ́ẹ̀ fẹ́ lómi. sometimes it's like that for some people. wọ́n máa di ọwọ́ wọn máa di ẹsẹ̀ wọn. They will tie their two hands kò ní and lè leg. resist agbára He yẹn. cannot resist the power. agbára yẹn á dàbí ẹ̀mí kan á dẹ̀ máa bá lò pọ̀. So that power be like a spirit a máa sleeping ṣe with bíi pé ó ń ṣe kinní yẹn ó See- ń bá wọn ń bá lò pọ̀. and he would notice that the power is sleeping with her. irú ẹni bẹ́ẹ̀ Such person, ọkọ ọ̀run ló ń bá lò pọ̀. it is spirit husband sleeping with you. ẹlẹ́kẹrin, Fourth, ìgbà mìíràn ẹ wà ní ojú àlá, sometimes in your dream, ọkọ ilé rẹ gangan your own husband, àbí ìyàwó ẹ gangan your own wife, ẹ máa bára yín lò pọ̀ lójú oorun. now you'll be sleeping with each other in the dream.
ẹlòmíì ò kakún. Some people don't even take it ẹlòmíì á serious. sọ pé ó normal ní ṣebí ọkọ mi ló bá mi lò pọ̀ lójú That is oorun. normal, is my husband now. ìwọ tó bá ti ń rẹ pé ọkọ rẹ bá ẹ lò pọ̀ lójú oorun àbí òun báyàwó ẹ lò pọ̀ lójú àlá. You that you always see that maybe you see your husband sleeping with you in your dream or your wife sleeping with you in your dream. jẹ́ má tún ẹ jẹ. Let me not deceive you. iṣẹ́ ọkọ ọ̀run nìyẹn o. It's the work of òun the spirit ṣọkọ ẹ lórí husband. yẹn ọkọ ọ̀run. That is not your husband, your spirit ó gbé àgọ́ husband. ara ọkọ ẹ wọ̀ ni. He now put on the flesh of your ó husband. gbé àgọ́ ara ìyàwó ẹ wọ̀ ni. He now put on the flesh of your wife. ọkọ ọ̀run ni o. It is spirit husband. aya ọ̀run ni o. It is spirit wife. ẹlẹ́karùn-ún lélẹ̀. This is the fifth one. ẹ̀yin ọmọ ọlọ́run ẹ máa gbọ́ mi lóru èní o. Children of God, listen to me very well tonight. ọ̀rọ̀ agbára ló ń tẹnu mi jáde sí It ẹ. is the word of power coming out of my mouth to mo you. gbàdúrà fún ẹ̀kọ́ tó ń gbọ́ mi lóru Pray òní. for someone listening to me tonight. wàá gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ agbára You shall yìí. receive wàá gba deliverance ìtúsílẹ̀ from kúrò this lọ́wọ́ agbára power. yìí. wàá gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ agbára yìí. wàá gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ agbára yìí lórúkọ You Jésù. shall receive deliverance from such power in the name of Jesus. Amen. ẹlẹ́karùn-ún lélẹ̀. This is the fifth one. nígbà mìíràn ẹ̀wẹ̀ Sometimes o lè má mọ̀ you may not know ó dẹ̀ lè mọ̀. and you may know wàá máa ṣègbéyàwó ń gbà mí lójú oorun. that you do marriage in the dream. ó máa ń kọ́mọ̀ fún àwọn sísítà. Very common to the sisters ẹ máa rí tó máa ṣègbéyàwó lójú oorun. that you see them doing marriage in the dream. ẹni tó ń ṣègbéyàwó pẹ̀lú ẹ ò mọ ẹni yẹn. This person you are doing marriage with, you didn't even know the person. àbí wà arákùnrin tó ń gbọ́ mi lóru òní. That you that young man listen to me ó tonight. ṣègbéyàwó pẹ̀lú obìnrin kan lójú oorun. That you are doing marriage with a lady in the dream. kò ń ṣojú lásán. It is not ordinary. kò ń ṣogun ìdílé o. It's not household battle jẹ́ sọ problem. tọrọ kan fún Let me tell you the truth. o lọ́kọ ọ̀run nìyẹn o. You have a spirit husband. o ti láya ọ̀run nìyẹn. You have a spirit wife. ọjọ́ kan One day, èèyàn kan sọ̀rọ̀ kan fún mi. someone told me something. ẹ tẹ́ sílẹ̀ kẹ́ gbọ́ mi lóru òní. Listen very well tonight. arákùnrin yẹn àti arábìnrin yẹn wọ́n mọ́jọ́ ìgbéyàwó. This younger lady pick a date for wedding. wọ́n rọtí wọ́n ra gbogbo nǹkan oríṣi oúnjẹ sísè lọ́tún lọ́sì ó ń lọ ó ń bọ̀. They have already fully prepared. owó wà. There is money. ẹni tó organize the wedding yẹn gangan ló sọ̀rọ̀ yìí fún mi. The person that organized the wedding was the one telling me this ọmọ story. mi kan ló organize the wedding náà ló sọ̀rọ̀ yìí fún mi. One of my members that organized the wedding telling me this story. ó nígbà tó ń parí ìgbéyàwó tán. See, after the wedding, nígbà tó ń délé. they get lọ́jọ́ home. àkọ́kọ́ tó ń délé. The first day they get home, ní òru ọ̀gànjọ́. middle of the night, arákùnrin bẹ̀rẹ̀ sí ń pariwo lójú òun. ìyẹn ọkọ ìyàwó. the husband screamed from the dream. ara ta ló nà mí. That was beating kò me. rẹ́ni tó ń nà. He didn't see the person beating him. ohun tó yani lẹ́nu wípé What surprise is that lójú ayé physically, àpá pé wọ́n nà wọ́n fi ẹgbàá nà ẹ̀ ó wà lára ẹ̀. the mark that he was being flogged was showing in her body physically. ohun tó ń gbọ́ ni pé The voice that he heard, fìyàwó mi sílẹ̀ fìyàwó mi sílẹ̀. leave my life, leave my wife alone, leave my wife alone. èrè ló pé. And he told me it's a ó joke. dọjọ́ kejì. Second day, ìyẹn tó wá lágbára. that one was so powerful. ó fẹ́ bá lò pọ̀. He want to sleep with ìgbà náà la mọ̀ lẹ́yìn with ìgbéyàwó. her. After marriage, ìyẹn kí tọkọtìyàwó kọ́ máa yẹra wọn wò. let the couple sleep with each other. ó ṣe ní láàrin. But it's a pity. nínà iná tún ni. It's this beating. ó nà débi pé. He beat him to an extent. ó nà débi pé He beat him to aṣọ an tó extent wọ̀ that the clothes that he wore, aṣọ yẹn ń yà. that the clothes was being torn. bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀. As I'm talking to you, ìgbéyàwó yẹn ti túká. that is the end of that marriage. ẹ̀yin ọmọ ọlọ́run. Children of God, ọkọ ọ̀run lélẹ̀. this is spirit husband òun ló na arákùnrin. beating this man. ìkẹfà 6, lójú oorun ẹ nígbà mi. in your dreams sometimes, ìwọ obìnrin tó ń gbọ́ mi lóru òní. you women lady listening to me, màmá yẹn rẹ pé o lóyún lójú oorun. that you saw yourself being pregnant in the dream. irọ́ ni o. It's a lie. ọkọ ọ̀run ni o. It is the work of the spirit husband. òun ló fún ẹ lóyún. It was not that impregnated you. kò ṣeé ṣe pé kéèyàn kàn lóyún lásán. It's not possible for someone to be pregnant ordinarily. ẹnìkan ti bá ẹ lò pọ̀ kó tó lè lóyún. Someone have slept with you before you got pregnant. iṣẹ́ ọkọ ọ̀run lélẹ̀. It is the work of the spirit husband. mo gbàdúrà fún ẹ̀kan tó ń gbọ́ mi I lóru. pray for someone listening to me ọlọ́run tonight. kò tú ọ sílẹ̀. God Ọlọ́run should kò set tú ọ you sílẹ̀. free. Ọlọ́run kò tú ọ sílẹ̀. Set you free. Olúwa kò tú ọ sílẹ̀. The Lord should set you free. ẹlẹ́ẹ̀keje 7th, ẹ máa kọ́lẹ̀ ọ̀kẹ́ máa tètè gbọ́ mi o. write it down and listening to me. òun máa ń ríra ẹ lójú àlá nígbà mìíràn ẹ̀wẹ̀. Sometimes you see yourself in the dream. wàá máa breastfeed ọmọ lójú oorun. That òun fún ọmọ lọ́mú in the dream.
a máa fún ọmọ tó mọ̀. that the baby you did not know, ṣègbéyàn kan máa kọ́kọ́ báyàn sùn kéèyàn tó bímọ. but someone will sleep with you before you get pregnant. lẹ́yìn náà Then after that, ṣèbí ìyá ló máa breastfeed ọmọ. it is mother that will breastfeed the baby. iṣẹ́ ọkọ ọ̀run ni. It is the work of the spirit àṣírí husband. ńlá ló ń gbọ́ lẹ́nu mi You will ní listen òwúrọ̀. to a great secret in my mouth tonight. ọkọ ọ̀run ló ń ṣe o. It is the work of the spirit husband. ẹ̀yin ọmọ ọlọ́run. Children of God, nígbà mìíràn ẹ̀wẹ̀. sometimes ẹlẹ́kẹjọ lélẹ̀. this is the 8th. ẹ jọ̀ọ́, Please, I pray for somebody this midnight. mo gbàdúrà fẹ́nìkan ní ọjọ́ òru yìí. God will damage your ignorance. Ọlọ́run yóò bà àìmọ̀kan rẹ jẹ́. Damage your ignorance. Ọlọ́run yóò sì bà àìkànmọ́ rẹ God jẹ́. will damage your ignorance. Ọlọ́run yóò sì bà àìmọ̀kan rẹ jẹ́. In the name of Jesus. Lórúkọ Jésù. Amen. ìdí mo fi gbàdúrà ẹni wípé The reason why I pray this prayer is that òye àwọn èèyàn kan ò ṣe sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. some people understanding does not open to this thing. èṣù ti ra wọn níyè pa. The devil has blindfolded them. nígbà mìíràn ẹ̀wẹ̀. Sometimes, obìnrin gbọ́ mi dáadáa. women, lady, listen to me very well. wàá sùn gbà mí wàá jí. You will sleep and wake up. tó bá máa jí báyìí. By the time you wake up, wàá ti rí pé o ti bá nǹkan ọmọkùnrin. that you notice that you are wet with man's semen. oore ní ojú abẹ́ rẹ. You see in your private part. ọkọ ọ̀run ti bá ẹ lò pọ̀ mọ́jú nìyẹn. Spirit husband has slept with you that night. olọ́kọ ọ̀run nìyẹn. You have a spirit husband. iṣẹ́ búburú tó máa ń ṣe nìyẹn. That's their terrible work they do. ẹ̀yin ọmọ ọlọ́run. Children of God, ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látẹ̀kọ̀. in conclusion of all what we are saying since morning, ó léwu gidi o. it is very dangerous kó yẹ má ṣe sí nǹkan wọ̀nyí. that your understanding does not open to these things. jẹ́ ń sáré sọ lé fún ẹ. Let me tell you this one. ìgbà mìíràn ẹ̀wẹ̀. Sometimes, àwọn agbára burúkú tí mò ń sọ yìí. this terrible power I'm talking about, wọ́n máa ń farapamọ́ sínú ayé ènìyàn. they hide in man's life. tó bá bẹ́ẹ̀ sọ wàá sọ pé o ò ní nǹkan tó ń pè bẹ́ẹ̀. Even though you've been told, you will say you don't have such thing. wọ́n máa ń fún wa ní wàhálà tá bá bèè lọ́wọ́ pé irú àwọn aláwọ̀ ló máa ń lá. They give us problem. If you ask them what kind of dream do they always have, gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ tí a gbà. according to the ministration that we received, àwọn ọkọ ọ̀run yìí this spirit husband, wọ́n ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. they have Báyé wọn destroyed a lot of ladies and women's life. tá bá bèè lọ́wọ́ pé aláwọ̀ lẹ máa ń lá kábàlẹ̀ mọ́ ń ta máa ṣe irú àwọn àdúrà wo la máa gbà fún wọn. If we ask them what kind Ọlọ́run of ò dream lálàá. do you normally Ọlọ́run have so ò that rí. you can pray, they will say Tí they wọ́n don't á have pé dream, they didn't say ẹ máa anything. ń ní ìbáṣepọ̀ lójú aláwọ̀ ọ̀la. If you ask- ẹ máa ejò ń bá yín lòpọ̀ aláwọ̀ ọ̀la ẹranko ń bá yín lòpọ̀ àwọn ọ̀la. If we ẹ máa ń ask ra yín them, pé bóyá ẹ máa ń breastfeed lójú aláwọ̀ ọ̀la. if we ask them, do you normally have sex in the day, they say no. Do you normally see yourself carry baby, they will say no. Do you normally breastfeed baby, they will say wàhálà no. yìí la wa deliverance minister ní pẹ̀lú àwọn ènìyàn. These are the kind of problem we deliverance minister has with people. ẹlẹ́kẹsàn rèé This is the ninth one. ẹ̀yin ọmọ ọlọ́run. Children of God, ìgbà mìíràn ẹ̀wẹ̀ sometimes o lè ríra ẹ pé ò ń gbọ́mọjó lójú oorun. maybe you see yourself carry baby and be dancing in the dream. wo ìgbà mìíràn ẹ̀wẹ̀ ìwọ máa rò pé bí ọlọ́run ti gbọ́ àdúrà ẹ̀ bóyá ìwọ tó ń wojú olúwa fọ́mọ ó wá rí lójú àlá pé òun gbọ́mọjó lójú oorun ó wá rò pé ọlọ́run ti gbọ́ àdúrà. See, you that you normally think that God have answered your prayer, you see yourself carry baby in the dream and be dancing. ìyẹn náà wà o ó ṣeé ṣe o. We have parts, something like that is very. ṣùgbọ́n púpọ̀ èyí tèmi ń sọ fún ẹ ní òru òní. But the majority of this thing I'm telling you about carrying baby in the dream, ọkọ ọ̀run ni o. it is spirit husband. ọmọ tó bí sọ̀hún ní ẹ̀ o. That's the baby you have born in the spirit. ẹlẹ́kẹ̀wá 10. ẹ̀yin ọkùnrin ẹ gbọ́ mi o. Men, listen to me. wàá sùn lójú oorun You will sleep. gbàrà tó bá jí Immediately you wake up, wàá kọ́ rí i pé you notice o kò da nǹkan ọmọkùnrin ẹ sábẹ́. that you have Sábẹ́ released rẹ̀. your semen to your body. o ti bá obìnrin kan lò pọ̀ nìyẹn o. You have slept with a lady. o ò dẹ̀ mú obìnrin tó bá lò And pọ̀. you did not even know the woman you have slept with. jẹ́ sọ́dọ̀ ọkọ fún ẹ. Let me tell you the truth. iṣẹ́ aya ọ̀run ni o. It's the work of the spirit wife. àṣírí ńlá ló gbọ́ lẹ́nu mi o. That's a great secret you have listened to me.
11. kọkànlá. Iye ojú obìnrin àbí ọkùnrin gbọ́ mi dáadáa ní òru. Maybe a man or a woman. Orí rẹ lójú àlá. See yourself in the dream. Ọkùnrin oríṣiríṣi ló ń bẹ́ ẹ lò pọ̀. Different kind of men sleeping with Ojú you. mi ló máa rí lẹ́nu, ojú mi ló máa rí lọ́la. You see different kind of faces. Wàá róbìnrin mi lẹ́nu, wàá róbìnrin mi lọ́la. See different kind of Lójú ladies àlá rẹ. faces for dream. Wàá máa rí wọn tó ń bẹ́ ẹ lò pọ̀. O ò ní mọ ojú oríṣiríṣi ló máa ń gbé wá. They bring different kind of faces. Gbogbo nǹkan tó ń rí All these things you seeing. iṣẹ́ ọkọ ọ̀run ni. Work of the spirit husband. Àní mo gbàdúrà fún yàn kọfẹ́. Pray for someone tonight. Ìwọ tó wà nínú ìṣòro yìí. You that inside this. Ọlọ́run tú ọ sílẹ̀, Olúwa kó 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 tú ọ sílẹ̀ lórúkọ God should Jésù. set you free in the name of Jesus. Ìkejìlá, 12. ìwọ ọkùnrin àti obìnrin tó ń gbọ́ mi ní òru. Men and women listen to me tonight. O fẹ́ràn láti máa níbáṣepọ̀, o fẹ́ràn pé o ò lè control ara rẹ pẹ̀lú sex. You love sex today. I said I cannot control yourself. Jẹ́ ẹ̀sọ́ tó rọ̀kọ̀ fún ẹ. Let me tell you the truth. Àṣírí kan fẹ́ tó fún ẹ lónìí. I want to expose one secret to you. Iṣẹ́ ọkọ ọ̀run ni. It is work of Tó o spirit bá lè husband. control ara ẹ. You cannot control yourself. Pé kọ́ ilé bá ẹ lò pọ̀ kọ́ lọ́hún kí ilé tó bá ẹ lò pọ̀ kí ilé tó kí ẹ mọ́lẹ̀ kó kọ́ òun ẹ pé kó kọ́ máa lọ́mọkùnrin iṣẹ́ ọkọ ọ̀run ni. Now you have a desire for sex is the work of spirit husband. O ní aya ọ̀run nìyẹn tó bá And jọkùnrin. if you are a man, work of spirit wife. 13. Ìkẹtàlá. Ìwọ obìnrin kan wà tó ń gbọ́ mi ní òru òní. There is a woman listening to me tonight. O fẹ́ láti máa bọ́ra lẹ́sìn òkú. That you love going naked all the time. O fẹ́ láti máa ṣera ẹ sílẹ̀ káwọn èèyàn máa rí hòhò ẹ. You like exposing your body so that people can see you very O well. lè jókòó dáadáa, gbogbo ìtàn ẹ̀nà àwọn èèyàn máa ń wò tó bá ti jókòó. You don't know how to sit down that people always say your laugh. Tó bá ti ń lọ àwọn aṣọ ìgbàlódé yẹn ló máa kó ọmú ẹ jáde síta. You wear this nowadays clothes to the extent that you bring out your Kò kí ń breast. ṣẹjú ẹ o. It's not your fault. O ní ọkọ ọ̀run ni o. You have a spirit husband. Ọkọ ọ̀run ni ó jẹ́ kó máa ṣó ara ẹ síta. It is spirit husband that make you to expose your Wọ́n body. fẹ́ o, wọ́n fẹ́ bà ayé ẹ jẹ́ ni o. They don't want to marry but to destroy your life. Àá rí i pé ó ṣòro fún ẹ That is so hard for you. láti ní ọkọ gidi, kò ṣe ọkọ ṣá. Now that's so hard for you to have a reasonable good husband. Torí èèyàn gidi ò lè rí ẹ kó ló fẹ́ fẹ́. A good man cannot even see that I want to marry Torí pé you. gbogbo ara ẹ tó ń ṣí sílẹ̀ yẹn. With all your body you Ọkọ expose. ọ̀run lẹ́kọ̀ọ́ máa ṣí sílẹ̀ kọ́ máa bà lè rí ẹ fẹ́. It is spirit husband that make you to be behaving like Àdúrà mi that. ni fún ẹ tó ń gbọ́ mi ní òru òní. My prayer for you listening to me Ọlọ́run kó tonight. tú ọ sílẹ̀ lórúkọ God should Jésù. set you free in that name. Amen. Àbí ìwọ ìyálé tó ń gbọ́ mi. Maybe mother listening to me. O ní àwọn ọmọ nílé. You have a children at home. Wàá máa múra fún wọn, wàá máa ṣí hòhò sí wọn sílẹ̀ àwọn ọmọ ẹ obìnrin. You even want to dress them. You are naked in front O of ti them. kó bá ìrìnàjò ayé ọmọ yẹn. You have been that the journey of their life. Ọkọ ó ti bẹ̀rẹ̀ sí lọ́kọ̀ọ̀run láti kékeré ẹ̀. Started having spirit husband. Tí ó bá máa wáyá, A time will come wàá kọ́ rí i pé ọmọ yẹn di rádaràda mú ẹ lọ́wọ́ ni. that your child, that son is going Irú ọmọ ẹ ló máa rí astray. ní ìgboro. See them Nísìn. outside Tó máa sọ ìsọkúsọ, tó máa sọ yánmayànmá. saying negative words. Wàá rí irú ọmọ bẹ́ẹ̀. Such Òun ló máa ní tó children máa mú gbó, tó máa mú sìgá kiri. smoking that man, Irú ọmọ smoking. obìnrin wọn máa pẹ́ ọjọ́ kan dẹ̀nà bí irú ọmọ yìí. There's one day they give back to this child. Iṣẹ́ ọkùnrin ló ba ayé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. His workers Torí spirit husband. ẹ̀kọ́ láti tọ́ ọmọ yín. You refuse to train Bíbélì your pé child. tọ́ ọmọ ẹ kó ba lè fún ọ ní ìsinmi. The Bible says train your child in the way of the Lord. Iṣẹ́ ọkọ ọ̀run lélẹ̀. That's the work of the spirit husband. 14. Ìkẹrìnlá. Tó bá jẹ́ ọkùnrin àbóbìnrin tó ń gbọ́ mi ní òru òní. If you are a man or woman listening to me tonight, Ó máa ń ní àlè níta that you tó ní have ìyàwó lé. extramarital affair outside, you have wife at home. Àbí ìwọ obìnrin Maybe woman, tó ní ọkùnrin míì níta. you have extramarital affair outside. Ẹ̀yin méjì Both of you ẹbẹ̀ sí ń ṣe àgbèrè. committing adultery, Ẹ̀dẹ̀ tí fẹ́ra yín sílé gẹ́gẹ́ bí tọkọ àti and ìyàwó. you have been married as husband and wife. Ǹjẹ́ o mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà kan? Do you know what happened sometimes ago? Arákùnrin kan ó mú ìyàwó níyàwó ń balòpọ̀ nínú mọ́tò. That one man slept with another man's wife inside a car, Ọlọ́dẹ rí wọn lóyún alẹ́. and the security saw them in the Pàtó rí wọn night. tó pé àwọn lè ń gbádùn ara wọn ni. They are enjoying themselves. Pàtó máa dá lọ́jọ́ kejì. Second day morning, Ọlọ́dẹ padà síbẹ̀. the security go back there. Wọ́n rí pé wọ́n tọ mọ́tò lẹ̀. That the car was being hugged. Òun ò dẹ̀ gbóhùn kankan pé wọ́n ń bára wọn lò pọ̀ mọ́. He didn't hear any sound that they are sleeping with each other. Ẹ̀yẹ́ mo lọ́rùn. Children of God. Ọmọ yìí ti kú.
Both of them died. ẹ wọ ọkọ̀run bó ṣe pa wọ́n dànù ẹ Look wọ at ayé àrùn this- bó ṣe pa wọ́n Look dànù. at how spirit husband and wife killed them. ẹ̀yin ọmọ ọlọ́run Children of God, jẹ́ kó yẹ kó ṣí lóru. let your understanding open. iṣẹ́ ọkọ̀run ni The work of spirit husband, iṣẹ́ àyà àrùn ni. the work of spirit wife. 15 15. tí ó bá jẹ́ born again sister tó ń gbọ́ mi ní òru òní. You are a born again sister listening to me tonight. ó wà ní age of 25 to 35. From age of 25 to 35. ó dẹ̀ find it very difficult láti yan ọkọ àbí aya rere. That is so difficult for you to choose a good wife or husband. kò ń ṣojú lásán It is not ordinary. kò ń ṣogun ìdílé. It's not a household problem. mo pàdé arábìnrin kan ní ọjọ́ kan. I met a lady sometimes many years ago. mo wá sọ fún pé arábìnrin mo rí pé lọ́kọ ọ̀run. That young lady, you have a spirit husband. ó ní ẹjọ́ ẹ má pè lé mi lórí o ẹ má pè lé mi lórí o. Please don't prophesy evil thing against ẹ my má pè life. nǹkan burúkú lé mi lórí ẹjọ́ ẹ ṣàánú mi o. Don't say a good thing to mo don't kọ̀ say a bad thing. jálẹ̀ I kò ṣe just tẹ́mi kò ṣe tẹ́mi. it's not my portion. arábìnrin mo ló lọ́kọ ọ̀run. Say young lady, you have spirit husband. ẹjọ́ má máa sọ bẹ́ẹ̀ mọ́ ìránṣẹ́ ọlọ́run ẹjọ́ má Please, sọ bẹ́ẹ̀ servant mọ́. of God, please don't say such a thing again. ok mo wá invite wá sí program wa. They are invited to our program, ẹ̀yin ọmọ ọlọ́run children of God, bí a ṣe ń gbàdúrà as we are praying. pé ibẹ̀ sí manifest yẹn. And she started manifesting. ọkọ ọ̀run bẹ̀ sí jáde báyọ̀ conduct deliverance fún. Immediately we conduct Itusile for her. Spirit of God started appearing. abẹ̀ sí ń rí ọkọ ọ̀run nínú ayé ẹ̀. Then we saw spirit husband in her life. ó ṣe ní láàánú But it's a pity. nígbà tí a parí tán Now we finish. ojú wa ti And she was ashamed. ó ti pora mọ́ mọ́lẹ̀. Being, Ó wá she rí was ara ẹ̀ being pé, kí ló flung ṣe on mí the floor báyìí? that what happened to mo me? wá pé Called her, mo sọ fún ẹ pé o lọ́kọ ọ̀run. told you that you have spirit husband. dáàdi ikọ̀ tó yà mí lẹ́nu jù ni pé Daddy, what surprised me is that mi ò rí kíní lójú àlá. I did not see this thing in my dream. mo sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn Told you, ìṣòro ńlá ta ní lélẹ̀ that's a great problem we our have. deliverance minister ní lélẹ̀ Part of the deliverance problem. wípé That àwọn èèyàn kan ò ń rí wọn lójú oorun. some people did not see them in their dream. jẹ́ ìṣòro ọkọ fún ẹ. Let me tell you the truth. almost 85% àwọn sisters náà lọ́kọ ọ̀run ní ayé lónìí. Almost 85% of sisters nowadays have spirit husband. almost 70% of àwọn ọkùnrin náà ní aya ọ̀run lónìí. 70% of men nowadays have spirit wife. ó ṣe ní láàánú pé òye wọn ò ṣe. But it's a pity that their understanding is not open.